صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. صلوا على النبي المصطفى صلى الله عليه وسلم. ẹ wọlé sí inú mọ́sálásí. ẹ jẹ́ kí mọ́sálásí ó kún kó tó kàn ta. tọ́ alukurihani dúdú ń dá wa. Alamullah. kí ni déètì ní ní ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ ọdún ẹgbẹ̀rún ọdún méjì àti mọ́kàndínlógún. Today is 9/8/2019. ọjọ́ keje oṣù kejìlá ọdún ìjírà ànábì 1440. Olúwa o ọba tí ò ní kú, Allahu Akbar. ọba tí kú ò tọ́ sí, òun ló dákú. Ikú gan fúnra rẹ̀ ó kú nígbà tó bá mú àdéhùn Ọlọ́run ọba ṣẹ tán. Allahu Akbar. Kí sì ni àdéhùn Ọlọ́run ọba? Ó ní kullu nafsi sa'iqatal mauti. Ó ní gbogbo tí jẹ́ abẹ̀mí lòun ó pa. Kábíyèsí. Tọ̀ òun á la fi ṣe ẹni tí ó pa gbogbo wọn. Gbà tó bá ti mú àdéhùn ṣẹ tán pé òun ló wá kà fúnra rẹ̀, ọba tá a wí ní wàá gbẹ̀mí fúnra rẹ̀. Allahu Akbar. We begin in the name of Allah, the most gracious, the most merciful. Allah, the eternal living, Allah that will never die. Allah, creator, the agent of death. You see, the agent of death will surely die when he has fulfilled the promise of Allah. What is the promise of Allah? Allah has already promised that every creature shall surely taste death. You see, he has been made the agent of death to take their soul. At the end of the day, Allah will surely take the soul of the agent of death. Olúwa o ṣe ẹ gbọ́ wútúbà tí wọ́n ṣe kọjá tí wọ́n play bí ìjọ wo ló já sí létí yín? Létí mùmínì bí àná, létí mùmínì, létí gèfèrí. Bó ṣe ń gbọ́n iná ń bí. Allahu Akbar. Ẹ rí i pé ẹni tó ṣe gan ti lọ, bó ṣe tún wá ń gbọ́n ó sì ń bẹ láàrin wa ń bí, inú sì ń bí. I could hear the sermon from our father like yesterday. We could see that is the hearing of the believers. But as for unbelievers, they hated what they listened to. They have the hatred in their heart against our father. Even the father has died. Báyìí náà ni Kùránì ṣe já sí. Gèfèrí tí ò tí ì dáyé, tó bá dáyé, tó bá bá Kùránì lórí ilẹ̀ẹ́lẹ̀, inú ó máa bí lórí ẹ̀ náà ni. Kabishala. Just like the Holy Quran, the unbelievers that is not yet born, when it is born on the surface of the earth, will be enemy of the Holy Quran. Ẹlòmíì ò mà nábì rí o. Alayhi wasallam. Inú tó ń bí tó bá dárúkọ ànábì létí ẹ̀ lásán lákàmọ̀ wá sọ pé ọ̀rọ̀ rẹ̀ tó gbà wá. Kabishala. Bó bá yẹ kí wọ́n máa lọ báyàn nínú sàárè káti tún yàn pa ni wọn ò bá lọ tún pa ń bẹ̀ ni. Allahu Akbar. You see, some of them, they did not see Prophet Muhammad, they did not know anything about him, but when his name is mentioned, they have hatred in their heart against him, as if they should see him and kill him again. Báyìí náà ni ló fa gbólóhùn àwọn tó tẹ̀lé ànábì Muhammad lẹ́yìn. Sallallahu alayhi wa sallam. Tí wọ́n bá ń sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn láì dáa láburú, èmi inú wọn tó tún tí ìpayà tó ń bẹ fún díẹ̀ ju àwọn tó kù tán yọ kójọ tó jọ ń sọ ọ lọ yóò ní ẹ mà ọ̀rọ̀ ta lè sọ ẹ mà dákẹ́ elétí ọ̀fẹ́. Allahu Akbar. Yóò gbọ́n tá à ń sọ fa yóò gbọ́n mọ̀nà ká ìgbà tẹ́ ẹ bá ti dáàbò sí kalẹ̀ dandan ni kó gbọ́. Ọba tó dá yín náà ni ó jò ó gbọ́. Allahu Akbar. Ẹ rí i pé kwẹ́sàn tá a ṣe lọ ní ànánà kọ́ ni kwẹ́sàn ni ẹ̀yin kan ẹ̀ tó wá ń kùn ẹ ṣe wọ́n ń dara yín láàmú báyìí. Èyí tí mo bá sọ tí ò bá rí bẹ́ẹ̀ lọ́tọ̀ mi wá kí n lè ṣàlàyé ẹ̀ fún ọ. Ọ̀gbọ́n mi yé ọ̀rọ̀ méjì ni mo sọ lánàá
tẹ́ ti ń fún mi lẹ́sìn àdè rìkọ́ọ̀dù èsì àdè tó ń fún mi lẹ́sìn yẹn padà pé àwọn alágbájá báyìí mí ní dárúkọ rẹ̀ mo bá ti mẹ́ńsàn àtiwọ́ àtàwọn tẹ́ ẹjọ́ ń sọ yóò ti máa yé yín inú ọkàn yín fún mi. You see what Prophet Muhammad was a liar among his followers. They talk ill about him in secret. They were backbiting. So some of them will say, do not talk ill of him. He would hear. But I'm telling you, it's happening today. What we did yesterday from the sermon, some of you were talking ill of me, talking back at me. Ìtì mo bá wá sọ tí kò bá wá sẹ́ẹ̀rí rẹ̀ nínú Kùránì lẹ́lẹ́ rọ́nà lọ. Èmi kọ́ lẹ̀ ń rọ́ọ̀pù yẹn kó dààmú bára yín ni o. Allah Akbar. Ní kí n sáré ohun tí mo wí. Inshallah. Mo ní ká má fọ́ọ̀ṣì èèyàn fẹ́yàwó. Mo ta ọfà sáàrin Sùmùràtù. Allah Akbar. Ó ti mú ẹni tẹ́ ẹ̀ràn kan pé irú ẹ̀ lè jáde lẹ́nu ẹ̀ rárá. Allah Akbar. Mà pé bólú tí mo sọ yẹn ayé Al-Qur'ani ni. Bẹ́ẹ̀. Ọ̀wọ́lọ́ ọ̀kẹ́ ni àbíwọ̀lọ́ rí nínú Suratu Nisa'i. Kábíyèsí Ọlọ́run. Bákan lè bọ́ sí fún ọkọ ọ̀fẹ́ yọ̀kan ṣé mo wá sí wí ni. Kábíyèsí Ọlọ́run. Èmi kọ́ lẹ̀ ń bínú o Ọlọ́run ọba lẹ̀ ń bá jiyàn o. Kábíyèsí Ọlọ́run. And you see, come forward and refute the claim. If I do not have evidence in the Holy Quran to support my claim, I said to you, do not force anyone to marry any girl, any lady. Do not force anyone to marry. This is the verse from the Holy Quran telling you, if you do not have the power, the capability to marry two, you should marry one. If you do not have the capability to marry three or four, marry one. This is the verse of the Holy Quran. You are not angry at me. You are not angry with me. You are angry with your Lord. Ya ayyuhalladhina amanu. Kí la jókòó tì náà? Lẹ́nu lásán lẹ́ fi ń wí. Bẹ́ẹ̀ ni tá a yàn sí díẹ̀ tó bá ti ń bí bọ́ta kò tẹ́ yín lọ́rùn ló lè mú. Allah Akbar. Irọ́ ni yẹ yín pa. Kábíyèsí Ọlọ́run. Ẹ̀ ń wí lẹ́nu ni kò tẹ́ yín lọ́rùn bàbá ti ń bí bọ́ta. Bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ fún bàbá àtàná. Bẹ́ẹ̀ náà lẹ́sẹ̀ fún ẹni tá a fún ní Kùránì kankan fúnra rẹ̀. Kábíyèsí Ọlọ́run sallallahu alaihi wasallam. I call you believers. When the believers are called, you answer the call of believers. But this believer, faith in Allah is not in your heart. You are just professing faith in your lips. Because whatever is heard from the Holy Quran, it is not favorable in your heart. You hate to listen to the words of your Lord. You do not accept the words of your Lord. Just like you did in the presence of our father yesterday, when our father was alive, you did not listen. You did not listen, and you did not even like what he was preaching to your hearing. Just like what people did to Prophet Muhammad, they were just there as followers, but they did not obey the commands of Allah. They were just professing faith in their lips. Sọ́ọ́rí gbólóhùn tèmi bíbọ́ tààlà tí mo rí inú Kùránì kò ṣẹ̀ṣẹ̀ lọ́rùn mi fún mi. Inshallah. Èyí tẹ́ ẹ wá ń jìhádì àwọn ènìyàn náà pé ọmọ wa mọ̀ ti pọ̀ ẹmú kan sí i bí àníyàn yín bá dáa ẹ lẹ́sẹ̀ lọ́rùn bá níyàn yín ò bá dáa ẹ ṣòfò ń díẹ̀ ni. Allah Akbar. And you see what I say, do not force anyone to marry. I'm referring to the verse of the Holy Quran, there is no sin in me. And you see, I do not commit any sin at all. It is not error from my side. But as for you who are encouraging people to marry because you are many children that are your daughters and that are marriageable age, you do not have sin if your intention is good. But if your intention is bad, it will be lead to your destruction. Àníyàn tí ò ní sùn hàn ní òun àbí káwá gbọ́ bí tán ti fa àyà ìlùkùránì yọ lórí bọ́lá wa ló ń ṣe fẹ́. Ó wọ́n síwájú wọn sẹ́yìn ó tó ó ní ọba alágàdá méjì fẹ́ mẹ́ta fẹ́ mẹ́rin ó dá dúró níbi mẹ́rin mọ́. Wọ́n ní kó ti parí ọ̀rọ̀ kábàá lè má rọ́ọ̀pù ẹ̀ ni. Ó bá wá rí pọ̀ lágàdá mẹ́rin fẹ́ ẹyọ kan. Èmi wá fẹ́nu kan pé ó ní ká fẹ́ ẹyọ kan ẹ̀ tí wọ́n ń pe mítìnì lórí ẹ̀ pé ọmọ tí ní pé ká má sọ pé bákan mọ́ ẹ má sọ ọmọ Ọlọ́run rí ọdọ́ wọn tẹ́lẹ̀ mélòó lọ kọ́ lé mélòó lọ fẹ́ sílé ọ fẹ́ ju tó lè fẹ́ lọ èsù sì ń jù wá bàràbàrà báyìí ẹ̀ sì mọ̀ pé èsù ń jù wá bàràbàrà a sì tẹ́kùrù láti síwájú ọ̀kan nínú ẹnu èsì ọ̀rọ̀ yín ìta nánu èyí tẹ̀ ń ṣe èyí tẹ̀ ń sọ ó tó kù kan. And you see, when I said to you, do not force them to marry, the Holy Quran has said it. When you have the capability, you marry one. If you have the capability to marry two, 3 or 4.
That is the end. And you see, if you do not have the capability to marry 4 or 3 or 2, marry only one. That is from the Holy Quran. But when you gather yourself together, backbiting, say, Papa, I say we should not force them again. But I'm telling you, I do not say you should force them. Do not force them. But Allah created them with their own destiny. When the appointed time of Allah come, each of them that have reached the marriageable age will surely have the husband. That is telling you, Allah is a doer of all things. The doer of all things, I will do it without let other intend. Bismillah ta'ala ibi tó sọ ma bọ́lọ̀ fi ṣe bó ṣe fi hàn mí máa ń wò bàdé bẹ́ẹ̀. Allahu Akbar. Sáà náà ni tàǹkàrà la ṣe question àyà 187 188 mo kà ló dá wàhálà lè sí wọn lọ́rùn. Kábíyèsí ọlọ. Ó wá ń sọ fún ẹnìkejì rẹ pé ṣé bàtà ní ká má gbàdé sí gbọ́. Bùnà ti rí Kùránì ti sọ fún wa pé ànábì bímọ méje mẹ́fà kú mẹ́. Nínú yín náà ni o. Onu ọ̀rì mo rí ọ ní dárúkọ rẹ kí n má fi ọ̀sẹ̀ sí. Allahu Akbar. Mo rí ọ. Kábíyèsí ọlọ. Ànábì tó sọ pé àwọn tó fẹ́ ní àwọn àgbàdo àgbàdìsí bọ́ ẹgbọ́n tí bàbá mi sè. Wọ́n lànà bí mímọ méje mẹ́fà kú mbẹ́. Ẹ ń bò láyé Kùránì ti sọ. Ṣé ẹ mọ̀ pé ẹni bá rí ìbọn ó lè pa mí. Allahu Akbar. I could see one of you said yesterday. Look at Baba, he said we should not believe in others. Now he's saying Prophet Muhammad had 7 children while he was alive. 6 died in his own presence. Where did he see that? In the Holy Quran. And he said we should not believe in others. You can see that one is my enemy. He is at the power, he will kill me. Tí mo máa ń sọ pé àti ìlàhà àti ìrọ̀sùlà. Allahu Akbar. Bàbá náà ti fi hàn wá láì máa yé gbà. Àmọ́ kádàrá àkọ́tọ́ lọ́wọ́ bá tá a dá mọ́ ọ lára kò ní jọ gbọ́. Allahu Akbar. A ti sọ pé òfò lọ́ọ́ ṣe kán yìí. Àkàndé ọpọlẹ́lẹ́ hàn lé lásán ni. Ọkàn dárùn gbà sí ni. Ntí Kùránì wí ò bọ́ ọ lẹ́mẹ̀mú. Allahu Akbar. Torí kò bá sí ọwọ́ rẹ dọ́gba bó ti lè wò ó. Kábíyèsí ọlọ. And you see our Father explained explicitly, follow Allah, follow the messenger. I have the knowledge, but you see, you do not have love for the words of Allah. You hear from the Holy Quran. You have women in hijab at home and you keep bare and you put on turban. But I'm telling you, you hate to listen to the words of Allah in the Holy Quran. You are enemies of your words. Àgbọ́yé ló mátà. Ọlọ́run ti sọ ọ́ o. Tó bá sọ̀rọ̀ bọ̀ kí ni máa darí rẹ̀ sí? Aníwà máa yá ṣọkọrù. Ilẹ̀ ọ̀làlùbá. Ẹ̀hún tó ń sọ fún yìí pé ẹni tó kù tí ò lọ́pọ̀lọ́ ń bẹ lóyún tó ké. Kábíyèsí ọlọ. Ọ̀nà tí ó pè tiẹ̀ gbà ọ̀nà tó ń fẹ́ ni. Àìsọ́pọ̀lọ́ òun kò sí tó lè fi kún tó fi tójú ẹ̀. Allahu Akbar. You see, there are some among you that have the knowledge, but they are bereft of senses, so they do not listen to the words of Allah in the Holy Quran. But Allah said it. No one will listen, but men of understanding. You see, they are bereft of understanding. That is the reason they hate to listen to the words of the Lord. Bẹ́ẹ̀ ọba wa bẹ́ẹ̀ bá ṣe pé Ọlọ́run bá fẹ́ ó fẹ́ kó bá ọ fún ara rẹ̀ ọ̀ àwọn àjọ kúkú bá ọba fẹ́ níjọ gbẹgbẹ tán láǹtà bọ́ọ̀sì lè tán láǹtà láti ọgbẹ́ ọkọjọ lé ṣe bá orí fúlú. Ọdún kẹlẹ́ òní rí oṣù tọdún mélòó náà ìjọba náà tiẹ̀ ẹ̀fọ́jọ́ bù ú ọdún méje báwo mo rò kó ọ̀rẹ́sẹ̀ dénú ẹ̀sìn ni ọdún méje báwo ó ti ju 15 years lọ 15 years báwo ní fúlù ti lọ 15 years kìíní ọjọ́ ń sáré ni ò jẹ́ kẹ́ ẹ mọ́ mo wá pè ọ́ wọ mọ̀náfìkì tàwa rí lẹ́yìn ẹ̀ lójú tẹ̀ tó rò pé òun wà lórí òótọ́ gbogbo ibi tó wá ń káàkiri gbogbo ibi káàkiri ó káàkiri lọ́dọ̀ ọ̀fà táyọ̀ ọ̀dọ́ra ìyẹn rọ̀ kádà fún olè tún gbé. tààrà rí lẹ́yìn ẹ̀ ọlọ́ọ̀ni kò ní tì ní. Kábíyèsí ọlọ. ọpọlọ òràn ọgbọ́n òràn ètè òràn tàǹbà òràn. And you see, if you want followers, you should teach public sermon and invite people to yourself. But you see, there is an example for you to learn. Look at full afar. When a stage public sermon, he had intention to